Ẹ káàbọ̀ padà sí iléèwé Yorùbá Root. Ẹ ṣé tẹ́ ẹ tún darapọ̀ mọ́ wa lénìí. Lénìí, a máa fi àwọn álífábẹ́ẹ̀tì Yorùbá ṣe àkàwé ọ̀rọ̀. Ẹ máa bá wa ká lọ o. A, ajá. A, ajá. A, ajá. A, ajá. B, bàtà. B, bàtà. B, bàtà. B, bàtà. D, dùrù. D, dùrù. D, dùrù. D, dùrù. E, ewé. E, ewé. E, ewé. E, ewé. Ẹ, ẹyẹ. Ẹ, ẹyẹ. Ẹ, ẹyẹ. Ẹ, ẹyẹ. F, fìlà. F, fìlà. F, fìlà. F, fìlà. G, gèlè. G, gèlè. G, gèlè. G, gèlè. Gb, gbà. Gb, gbà. Gb, gbà. Gb, gbà. H, ehoro. H, ehoro. H, ehoro. H, ehoro. I, igi. I, igi. I, igi. I, igi. J, jígí. J, jígí. J, jígí. J, jígí. K, kìnìún. K, kìnìún. K, kìnìún. K, kìnìún. L, labalábá. L, labalábá. L, labalábá. L, labalábá. M, màálù. M, màálù. M, màálù. M, màálù. N, ńlá. N, ńlá. N, ńlá. N, ńlá. O, owó. O, owó. O, owó. O, owó. Ọ, ọba. Ọ, ọba. Ọ, ọba. Ọ, ọba. P, pẹ́pẹ́yẹ. B, pẹ́pẹ́yẹ. P, pẹ́pẹ́yẹ. B, pẹ́pẹ́yẹ. R, ràkúnmí. R, ràkúnmí. R, ràkúnmí. R, ràkúnmí. S, sáré. S, sáré. S, sáré. S, sáré. Ṣ, ṣíbí. Ṣ, ṣíbí. Ṣ, ṣíbí. Ṣ, ṣíbí. T, tábìlì. T, tábìlì. T, tábìlì. T, tábìlì. Ní ojúlówó èdè Yorùbá, kò sí ọ̀rọ̀ kankan tó bẹ̀rẹ̀ pẹ̀lú u. A máa ń fi sí àárín ọ̀rọ̀ tàbí ìparí ọ̀rọ̀ ni. Àmọ́ àwọn ìlú bíi Ìjẹ̀ṣà tàbí Ìjẹ̀bú, wọ́n máa ń fi u bẹ̀rẹ̀ ọ̀rọ̀ bí àpẹẹrẹ bíi ulé. Ní ojúlówó èdè Yorùbá, wọ́n máa pe eléyìí ní ilé, àmọ́ àwọn Ìjẹ̀bú tàbí Ìjẹ̀ṣà, wọ́n máa ń pè ní ulé. Wí, wàrà. Wí, wàrà. Wí, wàrà. Wí, wàrà. Yí, yàrá. Yí, yàrá. Yí, yàrá. Yí, yàrá. Mo lérò pé ẹ̀yin ọmọ, ẹ̀yin náà ń tẹ̀lé wa bá a ṣe ń sọ, ẹ̀ ń bá wa sọ. Ẹ tún lè tún wò kẹ́ ẹ sọ tẹ̀lé wa bá a ṣe ń sọ. Ẹ ṣé gan ni o.